dìde ẹjọ́ onímọ̀ ẹkùn wa lókè yìí ẹjẹ́ kí á dìde lẹ́sẹ̀ wa a standing ovation for his royal majesty kábíyèsí aláyélúwà ẹkùn ọkọ̀ òkè èrè lápáta fún àpìrù gbàgbà his royal majesty ọba dr simon adesina raji asade onímọ̀ ẹkùn ọ̀fìn kíndọ̀. Àròyé àyọ̀ká ṣẹ̀ṣẹ̀dá àyọ̀fọ́ àwọn ìkìdọ̀ ọ̀la ọmọ abúlé àdó wọ́n lórí àbàjẹ́ ọ̀la ọmọ abúlé àdó wọ́n dìde sọ́ni wọ́n dìde tó máa ń gbọ́ dìde fọ́gẹ́ ẹgbà fọ́gẹ́ ẹṣin náà rárá di àjáde aha the power Thank you.